lati se iranlowo fun o ohun na le ni keji re dadi e toju mi ade sanu mi pele aloyin lohun o mo go morin ko lohun lo o lo jo yin kini kini mo gbe eleyi na e kini eleyi kini ti e bi nkan kini ti e je nkan laaro yin eh a de so woluwe kaakiri odo o tun wa lowo oluwe lo ti ni lo ti lakole odo ore mi lo ma ni tag eh o ni o nre ba ore se gomi dogore ore igbeyin adun ore ikole aboyun ile abiwere awa agun ato wa labosu awon to wa se arise o gbo ore lo fi loruko eh sasanu mi laju ma fun e lori agun ato wa labosu o gbo agun aye kan to wa labosu gba won adupe lowo oluwe kaakiri so ti ma so ti rasun oluwe kaakiri ma to olojo sunday ojo so je gba church lo ko wa church kan go ma lo olorun lo ma fun yan lowo ori wa di e se akun obi amujo gan ni bayen won fi ti kan lo ye kin fun so ti rasun oluwe